inú ìlú yìí àwọn kan ti yá wèrè kẹsẹ wèrè tí ń lọjọ yasọ wèrè alasọ ni o yóò sì mọ sọgbà kí ìlú náà ọlọ́wọ́ aláhàpọ̀ ajá àfíìsì ajá àfíìsì òní sáájú rẹ àrẹ kú ẹ bá ń bá sàmíjà mọ́ àdé máa ń gbé aṣọ fún aṣọ òbá gàjí wá nítorí bẹ̀rẹ̀ owó. Wọ́n gbé bọ̀. A bá dáadáa kẹ́kọ̀ọ́ ní ṣe ọ́. Wọ́n ní ẹgbẹ́ mi. Ẹ bá ń tún. Ẹ bá gàjí. Jímọ̀ ọ̀la. O ní jímọ̀ táàkì kẹ́ ìdókòó oṣù Nọ́fẹ̀mbà. Àbá gàjí ẹ̀ ní bọ́dún ilọ̀ o. Ẹ bá ń bá wọn sàmì. Aṣọ tí wọ́n fún yìí, ọ̀bádàjì, aṣọ àlá ní aráyè òní tàbùsọ̀mù àlá yìí. Àwọn ará mọ́kà tí wọ́n bí àtàwọn àfọ̀ aṣọ fún ẹ máa lò. Ọ̀bádàjì, aṣọ ìta fún yìí, ọlọ́run náà fúnjẹ́ tún kẹtù bẹ́ẹ̀ lọ. Ọlá àtàrà ọmọ nínú rẹ ọlọ́run. Ọ̀bádàjì, ọlọ́run ló fi irun ló fi gbà sílé orí, ó tún fi gbà gbà sílé orí. Àbákàjì àṣírí yóò lè tú. Ṣé wá rí gbogbo àwọn tẹ̀ ń wò yìí? Àbákàjì, ibi ẹ bá dé ní ìsìn. Ọ̀rọ̀ tẹ́ wàá sọ lójú wọn ni ẹ máa sọ lẹ́yìn wọn. Ọ̀rọ̀ tẹ́ wàá sọ lẹ́yìn wọn ni ẹ máa sọ lójú wọn. Ẹ̀mí yẹn gbẹrẹ. Ọláyà Nẹ́bì. Àbákàjì, eléyìí, àwọn tó lọ múra ló bá ń bọ̀. Nígbà tí bí àìsàn wá pè mí pé a wà ṣàdúrà fún Gaji, mo ní mo ní àwọn náà làwọn ṣàdúrà gbàtẹ di oṣù pé ọdún mẹ́lò lẹ́sìn gbà yẹn 60 nílé yín àbí mọ́nítà àbáwá wá lálẹ́ àṣàbò sínú tó tó máa da yín lòun lọ́sàn án gbọ́dọ̀ da yín lòun lálẹ́ àbákàjì gbogbo ẹ tó bá wé kiri lórí pọ́n máa pọ́n lẹ́nu gbẹ̀yàn pọ́n lẹ́yọ̀ yẹpẹ̀rẹ́ rẹ̀ àbákàjì àfọlàní náà ìgbẹ́ lọ gbogbo àwọn tó tọ́lọ́ ṣe fún yòní ṣáájú yín lọ. Àwọn ọmọ yẹn ní mo sáré wọn. Ọmọ tó bá wọn sàmì wọn náà ní mo sáré wọn. Àbákàjì wa tẹ́wọ́ báyìí. Ẹ kú fẹ́ ní kẹ́kẹ́ wa tẹ́wọ́ báyìí. Bọ́gàjì bá lọ àkókò wa. Mo fẹ́ mọ àwọn èèyàn fẹ́ràn yín o. Àwọn tẹ́símẹ́tì, àwọn ti tẹ́símẹ́tì wà bẹ̀. Àwọn ti pẹ́kàmù wà bẹ̀. Godfather rè é. Godfather. Àpàdà síbò nípa.